ti bẹ̀rẹ̀ ètò fún tòní lórí ètò Health Focus. Ẹ jẹ́ ká mú pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ká bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n wa fún tòní. Jack Lalam ló sọ̀rọ̀ yẹn. Ní tó dẹ̀ sọ, ó ní wípé àsùnwọ̀n ìlera rẹ àtàsùnwọ̀n ilé ìfowópamọ́ rẹ mo ti sọ́rí. Nǹkan kan náà ní tó bá fi ibẹ̀ náà ló kó. Your health account, your bank account are the same. The more you put is the more you can take out. That is coming from Jack Lalam. With that, I welcome you to another interesting and impactful episode of your darling program. The program is Health Focus on Fresh FM. I remain your regular host on the program. My name is FAYSOL OLUWAKEMI Dokitomoye. And this is your award-winning and undisputed indigenous health content maestro. It's nice to be on the program today. It's nice connecting with you once again on the program. Today on the program, this week on the program Health Focus, we are focusing on a commemorative day, very important as such, because this week is World Hepatitis Day. World Hepatitis Day. So that is why we shall be focusing on the topic. It will be our theme for today's conversation on the program Health Focus. Bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi fúngbà àkọ́kọ́, Health Focus lè tuntun ìkànnì àgbáyé tó kọjá ẹlẹ́kùnjẹkùn ló ti ń gbọ́. Tó o bá wá ń béèrè pé bó lọ ń gbọ́ yìí, kò nílò àti ṣẹ̀mọ́ dára ẹni láàmú. Fresh náà ń pè bí Fresh FM Nigeria. Ìkànnì tó kálé kákó, tó ṣe wípé kò síbi tó o bá rí o wà lórílẹ̀ ayé yìí, àfi wí tí o bá sí sánmọ̀. Ó nìkan ló ti ní láǹfààní àti gbé Health Focus. Jẹ́ n tún wá jẹ́ tán, kódà ó tún lè gbọ́ ní pílánẹ̀tì míì. Pẹ̀lú tẹkinọ́lọ́jì tí ń lọ lọ́wọ́ báyìí, ó lè wà nù space. Bó ṣe wípé astronaut ni ọ́, kó o wá fẹ́ rìnrìn àjò lọ sínú space, ó láǹfààní láti gbọ́ Health Focus, ó láǹfààní láti gbọ́ Fresh FM ń bẹ̀. Àgbà tí íńtánẹ̀tì bá ṣàdédé bẹ̀, ọ gbọ́ kétékété. Wọ́n kàn máa sọ pé ọ̀rọ̀ àwọn tí ń bẹ ní Planet Arts àti Planet ibi tí wọ́n bá wà, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. FAYSOL OLUWAKEMI Dokitomoye ló kọ mi. Wọ́n jẹ̀dá lọ́mọ tí ò lè daṣọ rẹ̀ tó ṣe pọ́lọ́ngàn ọba náà ní ṣan gbogbo gbà. Lórí ètò Health Focus fótó ní, ọmọ mẹ́nu bà àkòrí kan tó ti yàtọ̀. Èyí tó tún ní kìmí yàtọ̀, tó tún ṣàǹfààní yàtọ̀. Ó ṣe wípé ẹ tún rí ẹ̀kọ́ tó pọ̀ múlò ń bẹ̀ yàtọ̀ lónìí lórí ètò Health Focus. Níbo ló ka yín mọ́lẹ̀ ní tẹ́ ẹ ti ń gbọ́ mi? Inú ilé lẹ́yìn wà, àbẹ́ yìí wà níbi iṣẹ́ lọ́wọ́, àbẹ́ ṣẹ̀ṣẹ̀ darí bọ̀ láti ibi iṣẹ́. Ibikíbi tó bá ka yín mọ́ ibi rẹ̀ náà ni. Lónìí, a máa ṣàgbéyẹ̀wò nǹkan kan tí àwọn olóyìnbó ń pè ní hepatitis. Ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀. Tó dẹ̀ jẹ́ wípé ó jẹ́ nǹkan tí ó gbajúmọ̀ káàkiri àgbáyé.
ọ̀sẹ̀ tá a wà yìí ó ní àkòrí yẹn ní àyájọ́ yẹn bọ́ sí gbogbo ọjọ́ kejìdínlọ́gbọ̀n nínú oṣù kejì ọdọọdún ó ní àyájọ́ yẹn ìyẹn World Hepatitis Day gbogbo ọjọ́ kejìdínlọ́gbọ̀n ẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo ọjọ́ kejìdínlọ́gbọ̀n ọ̀sẹ̀ tó bá kányìn nínú oṣù keje ni ẹni máa bọ́ sí ló fi wá bọ́ sọ́sẹ̀ tá a wà yìí. òun náà ni World Hepatitis Day torí ẹ̀ ló fi jẹ́ wípé nǹkan tá a máa gbé yẹ̀wò nìyẹn lórí ètò Health Focus fún tòní. kí ni tí ẹ fẹ́ mọ̀ nípa hepatitis onírúurú èwo ló wà èwo ló wọ́pọ̀ jù kí làwọn àpẹẹrẹ kí ni nǹkan tó yẹ kéèyàn ó fura sí tó bá ti ń ṣèyàn tó bá ti wọra kí ló yẹ kéèyàn máa ṣe kí ni ò yẹ kéèyàn ó ṣe bó bá wá ṣèyàn tán kí ni ìtọ́jú àwọn nǹkan wọ̀nyí ńlá máa gbé yẹ̀wò lórí ètò Health Focus fún tòní. ẹ má gbé kúrò ńbẹ̀ ẹ wá nǹkan fìdílé àbí ẹ fìdílé nǹkan ká tún jọ gbéra wa rìnrìn àjò ìdánilẹ́kọ̀ọ́ ìlera tí ó tún jẹ́ ká tún wà lálàáfíà ara. ẹ jẹ́ àjọṣe tá a ní fún yín bá a bá padà dé ètò Health Focus ó mọ̀ tẹ̀síwájú ẹ kú kalẹ̀. You're listening to FAYSOL OLUWAKEMI Health Show, Health Focus on Fresh FM. Across Nigeria, teachers are changing lives every day. Now it's time to celebrate them. Applications for Multina Teacher of the Year 2026 are officially open. If you're a secondary school teacher, register now at www.multinateacheroftheyear.com. This year's grand prize winner will receive a brand new Honda SUV, 10 million naira cash prize, capacity development training, school infrastructure, and a 1-year supply of Multina. Second prize winner gets 5 million naira. Third prize winner gets 3 million naira. And the state champions will receive 1 million naira each. The Multina Teacher of the Year is an initiative of Nigerian Breweries Felix Ohiwere Education Trust Fund, supported by Union Bank, Airpeace, and Honda. Entries close August 7, 2026. Terms and conditions apply. This is your award-winning and undisputed indigenous health content maestro, FAYSOL OLUWAKEMI Dokitomoye. Welcome back. The program is Health Focus on Fresh FM. Earlier before now, I said today we are going to focus on hepatitis because this week is World Hepatitis Day. Hepatitis Day. It's every 28th day in the month of July, and it's a special day. It's a global awareness day led by the World Health Organization and other partners, and the focus of this day is to raise awareness about
about viral hepatitis to encourage testing and vaccination where available, and to also promote access to treatment of hepatitis. So this year's theme, or this year's focus, is looking at accelerating action to eliminate hepatitis, because hepatitis is already a public health threat. So that is why it's important to have this conversation. It's very important to have this topic discussed every time. Hepatitis tá à ń sọ yìí, àyájọ́ kan ni, àyájọ́ World Hepatitis Day tá à ń sọ yìí. Ó jẹ́ àyájọ́ kan pàtàkì èyí tí àjọ elétò ìlera lágbàáyé WHO tí wọ́n yà sọ́tọ̀ láti fi máa ṣe ìpolongo ìlanilọ́yẹ̀ àti pípè fún ìtọ́jú àti àwọn àlàyé lórí nǹkan tá à ń pè ní hepatitis. Tó dẹ̀ jẹ́ wípé mo ṣe sọ ṣáájú àkókò yìí, ọ̀sẹ̀ yìí ló bọ́ sí. Ọ̀sẹ̀ tá a wà yìí, gbogbo ọjọ́ 28 nínú oṣù keje ọdọọdún òun ni màá wáyé. Torí ẹ̀ ló jẹ́ pé nǹkan tá a máa mẹ́nubà lórí ètò Health Focus nìyẹn fún tòní. Àlejò mi ti wà ń kalẹ̀ torí lára nǹkan tí àjọ elétò ìlera lágbàáyé WHO tí wọ́n mọ̀ọ́mọ̀ yà sọ́tọ̀, tí wọ́n fi ojú sùn, tí wọ́n ń wò gangan ní ti sàn án lórí ọ̀rọ̀ hepatitis yìí gan. Òun ni ìpolongo láti jẹ́ kí àyẹ̀wò kó jẹ́ èyí tí ó kàlẹ̀ kakò. Yes. Torí ẹ̀ ló fi jẹ́ wípé àwọn tó tún jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa àyẹ̀wò tómi tẹ̀jẹ̀nú ara, ìyẹn àwọn medical lab scientists, àwọn ni àwọn tá a gbà lálejò lórí ètò Health Focus fún tòní. My guest on the program today is a medical lab scientist, Salawo Aji Bola Damilare. Your state chairman of Young Medical Lab Scientist Forum, YMLSF. Lálejò wa lórí ètò Health Focus fún tòní. Elétò ìlera onímọ̀ ṣègùn òyìnbó tó ń rí sí àyẹ̀wò tómi tẹ̀jẹ̀nú ara. It's nice having you on the program Health Focus. Ẹ káàsán, atọ́kùn ètò. Àwọn kan ń gbọ́ wa láàárọ̀ báyìí. Àwọn kan ń gbọ́ wa ń rọ̀lẹ́. Bẹ́ẹ̀ni. Àwọn kan ń gbọ́ wa lálẹ́. Èwo lẹ́wà mú ń bẹ̀. Ẹ kú ojúmọ́. Àbí a kú dédé àsìkò yìí. A kú dédé àsìkò yìí. Nǹkan bá gbogbo ẹ̀ mú nù. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ káàbọ̀ sórí ètò Health Focus. It's nice having you once again. This week, precisely 28th day in the month of July, it's World Hepatitis Day. A lot of people don't have the knowledge, in-depth knowledge of what hepatitis is all about. Many people take it with levity. Many people do say hepatitis, it's even more severe than HIV. A lot of people don't know. So, what is hepatitis? Hepatitis is the inflammation of the liver, and it could be caused by a lot of things. Say we have viral infection, which will be our focus on the program for today. Okay. Excessive alcohol consumption. Okay. Drug-induced liver injury, autoimmune hepatitis, metabolic disease, exposure to toxins. Basically, hepatitis is a disease of the liver, where the liver can no longer, it affects the liver in such a way that it can no longer perform the normal function God has created it to perform. All right, thank you very much. So let's have that recap in Yoruba. Okay. Tá bá ń sọ pé àrùn
hepatitis tá à ń pè ní hepatitis oríṣiríṣi nǹkan ló lè fà á ṣùgbọ́n àrùn hepatitis ó ní í ṣe pẹ̀lú àrùn tó dojú kọ ẹ̀dọ̀ nínú ara ẹ̀dọ̀ tá a sì ń wò ó ṣe kókó fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi tó ń kó nínú ara ènìyàn oníṣẹ́ tó pọ̀ tó ń ṣe. So àwọn ohun tí ó lè fà á kí ẹ̀dọ̀ náà má ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ fún àpẹẹrẹ ó ní kòkòrò eléyìí tá a lè fojú rí tá à ń pè ní viral infection. ìkan náà wà tó yẹ pé ọtí àmupara tí ò ní gbèdéke. ìkan wà tó ń pè ní ibi tí eléyìí tí ẹ̀yà ara ènìyàn tó dojú kọ ìyẹn náà ń pè ní autoimmune. àwọn àìsàn míì tún wà ṣùgbọ́n ní orí ètò lónìí gẹ́gẹ́ bí ẹ ti sọ tẹ́lẹ̀ a máa wo eléyìí tí ó ń ṣe hepatitis B and the viral hepatitis àwọn tó ní í ṣe pẹ̀lú kòkòrò bí a ti ń kó kòkòrò náà àti bí Ọlọ́run ṣe ràn wá lọ́wọ́. ẹ ṣeun gan ni àlejò. Now, as a health journalist that I am, health advocate, at least I've researched, in fact, I've discussed this topic times with a number of my shows since the inception of my program Health Show over a decade ago. Now, up to this moment, do you know some people still don't know that hepatitis have different types, but people are much more familiar with the popular hepatitis B, right? Yes. What are the types of hepatitis? Yeah, we have hepatitis A, there is hepatitis B, there's hepatitis C, there's hepatitis D, and there's hepatitis E. Wow. So we can say hepatitis from strain of A to E. E. And they are different variants. They are not the same. Okay, so leaving the focus for today apart, which is hepatitis B, let's just talk across the other different types of hepatitis A, B, C, D to E. What are the causes? What are the types? What are the symptoms? Let's just say causes. Okay. So for hepatitis A now, it's caused by hepatitis A virus. Okay. And the mode of transmission can be through contaminated food or water. So the root is usually fecal oral láti ọwọ́ dẹnu. Láti ohun tí à ń jẹ. Ènìyàn. Hepatitis A. Bẹ́ẹ̀ni. Okay. Bẹ́ẹ̀ni. Ó sì ní ohun tá à ń pè ní vaccine. Tá a fi lè dóòlà rẹ̀ ṣe abẹ́rẹ́ àjẹára tó lè dóòlà rẹ̀. Fún hepatitis B, ìyẹn èèyàn lè kó láti inú ẹ̀jẹ̀ bóyá èèyàn ń ṣàìsàn nísìn wọ́n fún lẹ́jẹ̀ tí wọ́n screen properly and unscreened blood transfusion that are not properly screened. Then could be through contaminated blood. Then among drug users, these people who do drugs, okay, they inject each other, you can share needle and all those things. So basically major ways where in fact through sharp needles, contact with the droplets from it and all that could expose one to the infection. And luckily also, there is vaccination for it. There is vaccination for it. For hepatitis C, is also hepatitis B and hepatitis C. Usually, they have almost the same route of contamination. The same mode of transmission. Rather, through blood exposure, unsafe transfusion, needle, sharing of needle, sexual intercourse, also for hepatitis B, also. And so also, but for hepatitis C, there is still no vaccination yet. C? For C, yet. That is really known yet. But for hepatitis D now, for hepatitis D also through body fluids. And it also is transmitted alongside with hepatitis B. So bí pé hepatitis B ni máa ń fún ní ààyè ni. So and is preventive by if you are able to if you're able to go through vaccination by hepatitis B, you're most likely going to be safe against hepatitis D also. Yes. And for hepatitis E, it's also like hepatitis A, which is transmitted through contaminated water or food. Yes.
All right, thank you very much. Well, let's just have a brief recap of it in Yoruba. Okay. Oríṣiríṣi hepatitis tó wá di jẹ́ kó yé wa pé A, C, E ni. Bẹ́ẹ̀ni. Àbá ní àpè ní ABD, àmọ́ kò sí C nínú Yorùbá. Ẹ jẹ́ ara lo nǹkan fi wé A, B, C, D, E. Ẹ bá mú lérèfé. Ní kúkúrú, ohun tí kòkòrò hepatitis ó pín sí A, B, C, D títí dé E. Hepatitis A àti E ọ̀nà kan náà ni èèyàn fi máa ń kó wọn nípa oúnjẹ jíjẹ, nípa téèyàn bá jẹ oúnjẹ tí kòkòrò náà ti wà nú ẹ̀ àbí omi tó ti ní ṣe pẹ̀lú kòkòrò náà téèyàn gbé mu. So ohun tí à ń pè ní nípa oúnjẹ, àyè oúnjẹ tí ò mọ́, ohun jíjẹ tí ò mọ́ tó ń wẹnu ní hepatitis A àti E. Ṣùgbọ́n hepatitis B àti C ọ̀nà tí a fi lè kó wọn ó tún papọ̀ bákan náà nípa ẹ̀jẹ̀, bóyá wọ́n fún yàn lẹ́jẹ̀ àbí ẹ̀jẹ̀ rẹ nǹkan kan ẹ̀jẹ̀ lágbájá tó ti ní àrùn náà ó wá tún kan ẹ̀jẹ̀ tiẹ̀ ó kanra wọn ẹ̀jẹ̀ dàpọ̀ mẹ́jẹ̀ ara ẹ̀ ni nípa ìbálòpọ̀ èyí náà ń bẹ lára ẹ̀. Ṣùgbọ́n hepatitis D ní tiẹ̀ òun máa ń ṣe bíi àrùn alátẹ̀lé hepatitis B ni. Bí alátẹ̀lé hepatitis B ni ẹni tó bá ti ní hepatitis B ó ṣeé ṣe bí ìgbín àti kara wọn méjèèjì. bẹ́ẹ̀ni ẹ ṣe olú ètò so bó ṣe rí nù àwọn méjèèjì máa ń tẹ̀léra wọn báwọn. ẹ ṣeun gan ni àlejò náà lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bá ní ká wò nínú hepatitis oríṣiríṣi bíi 5 tá a ti là kalẹ̀ yìí èwo ni ó wọ́pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà? Eléyìí tí ẹ jẹ́ n sọ báyìí eléyìí tí iṣẹ́ ìwádìí tó fi hàn tó sì jẹ́ pé nínú ètò ìlera ó ṣe kókó tí attention wà lórí ẹ̀ ó ní hepatitis B tẹ̀lé ní hepatitis C ṣùgbọ́n hepatitis B gangan ó ní ojú wà lórí ẹ̀ dáadáa nítorí iṣẹ́ ẹbí àti ìjàmbá tó ń kó bá ẹ̀yà ara. Pàṣẹjẹ́ asọ̀run wájú pàmò ti pàkọ́ ni. Bẹ́ẹ̀ni. All right. Bẹ́ẹ̀ni. So hepatitis B. Bẹ́ẹ̀ni. La máa sọ pé it's a kind of a common type of hepatitis that is more focused. Yes. In Nigeria. Yes. Now, we've discussed. You've discussed briefly about transmission of hepatitis. Hepatitis B, which is the main focus, ẹ jẹ́ ká tún mẹ́nu bà àwọn ọ̀nà tá a lè gbà tún kó téèyàn lè gbà ní kó tó di pé àwa máa mẹ́nu bà àwọn kan míì tó jẹ́ bí àpẹẹrẹ. Ẹ jẹ́ á mẹ́nu bà. Fún àwọn ọ̀nà téèyàn lè gbà kó ṣe pa kan sọ lérèfé nígbà tá à ń sọ A, B, C, D, E ni. So now we are focusing on hepatitis B. So what are the mode of transmission? How is hepatitis B transmitted? Ṣé rí ohun kan tí ó yani lẹ́nu nípa hepatitis B ni pé yàtọ̀ sí fún àrùn AIDS tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ nípa ẹ̀ tí ó jẹ́ gbajúgbajà tá a mọ̀, hepatitis B burú débi pé òun lè survive ó sì lè wà láàyè láti lágbára àti ṣèyàn ní jàǹbá nígbà tí ó bá tún sí ní ara ẹni náà mọ̀. Fún bí àpẹẹrẹ HIV nísìn tó bá ti kúrò ní inú cell inú ẹ̀yà ara yẹn is not viable again. Ó lè má lè ṣe èèyàn ní jàǹbá mọ́, ó lè má lè wọnú ara ẹni tí ó ti ṣe ń jàǹbá. Ó padà di undetectable equals untransmittable. Ṣùgbọ́n hepatitis B ò rí bẹ́ẹ̀. Hepatitis B can be transmitted through blood, like I said earlier on, also through body fluids. Àwọn oje ara ẹ ṣé o. Through body fluids. It can also be chronic, that is ó lè wà lára fún bí oṣù ọdún. Fúngbà pípẹ́ tí ò sì ní farahàn, tí ò ní sọ fún yín tẹ́yìn ò ní mọ̀ pé nǹkan bẹ tí ó farasin tó ṣe pé nígbà tí ó bá wá máa padà farahàn kọ́lọ́ ràn wá lọ́wọ́ ni ó jẹ́ kí wọ́n lè dóòlà àárín náà ní
la fi ń pariwo fún gbogbo èèyàn pé kán lọ ṣe àyẹ̀wò hepatitis B. Kìí ṣe ọjọ́ pé èèyàn positive kìí sọjọ́ ọkú. Ó ní bí wọ́n ṣe lè rìn, ó ní ìgbésẹ̀ tán lè gbé tí bó ṣe pọ̀ tó tí ó ṣe wálẹ̀ tí ò sì ní ṣe ìjàmbá débi tó yẹ kó ṣe dé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbà ní pé ìgbà tó bá tó fa jẹjẹrẹ, tó bá tó di pé liver lọ, ẹ̀dọ̀ yín ò ṣiṣẹ́ mọ́, ojú ti ń pọ́n, gbogbo ìfarahàn rẹ̀ ó ti ṣiṣẹ́ débi tó ti bà nǹkan jẹ́ gidi. Lọ́pọ̀lọpọ̀ tó máa ń wá sílé ìwòsàn tán wàá ṣẹ̀ṣẹ̀ sọ pé òkè lọ ṣàyẹ̀wò báyìí, táyẹ̀wò wàá fi hàn pé ó ní hepatitis. Ẹ ṣeun. Health Focus lẹ́tọ̀ tẹ́ ń gbọ́, ìkànnì Fresh FM náà lẹ́tọ̀ ń gbọ́, pẹ̀lú FAYSOL Olúwakẹ́mi Dọ̀kítọ́mọ̀yẹ. Àlejò wa lẹ́tọ̀ lẹ́rọ onímọ̀ ṣègùn òyìnbó Sàláwù Ajíbọ́lá Dámiláre, wọ́n ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀ lórí ètò Health Focus lórí àkòrí tá a gbé yẹ̀wò hepatitis, tó dẹ̀ jẹ́ wípé gbogbo nǹkan tí à ń mẹ́nu bà yìí àwọn ọ̀rọ̀ tó ní kìmí gbáà ni. Now, let's discuss the earlier signs and symptoms of hepatitis. Yep. Now, for the earlier signs of hepatitis, or let me say the clinical features that patients usually present with when it has usually, like I said, in the early stage, when it's still acute, is asymptomatic. The person may not show any symptom until the person is screened or for it. But when it becomes chronic, and the features the clinical features we can see patient presenting with are fever, fatigue and weakness, loss of appetite, nausea and vomiting, right upper abdominal pain, dark urine, pale stool that looks clay colored, jaundice, yellowness of eye and skin, itching, then enlarged liver. These are the clinical features usually that patients present with. But the ones that are more often seen that you can without a clinical It's obvious. It's obvious without a physician or a medically inclined person saying, for instance, you're seeing fever that you're not able to trace, you're feeling fatigue and weakness, loss of appetite, and the dark urine, jaundice, because the yellowness of eye and the skin. Sometimes when you press, you make a depression on the screen, you see it. The jaundice can get to that level. Yes. So the skin will be yellow. Yes, gives a yellow pigmentation. The pigmentation of the begins to show on it. Wow. So àwọn àpẹẹrẹ tí ẹ mẹ́nu bà ọ́ lédè Gẹ̀ẹ́sì ẹ bá wa sọ lédè àbínibí wa. Fún bí àpẹẹrẹ, àwọn àpẹẹrẹ tí máa ń fi hàn ara gbígbóná, ìrẹni láti inú wá kàn sáà ń rẹ̀ ọ́, oúnjẹ ọ̀lọ́ lẹ́nu, oúnjẹ òsì wọ́ jẹ, à ń bì, ibi apá ọ̀tún ikùn kó máa roni láì fini sílẹ̀, ìtọ̀ wá dàbí Coca-Cola, bí ọtí nǹkan ẹlẹ́rìndòdò tó pọ́n, then kí ojú máa pọ́n, kìí ṣe kó pọ́n bí ẹ̀rẹ̀ náà lélẹ́yìí o, bí àwọ̀ òféèfé, then ara ń jáni jẹ àwọn. Ṣùgbọ́n ní àwọn eléyìí, àwọn tá a sọ yìí, nígbà tí kòkòrò bá ti báṣẹ́ débì kan ni o, ní gbogbo eléyìí ó tó ṣe máa jẹyọ o. Ṣùgbọ́n nígbà tí ó ṣe bẹ̀rẹ̀ fún bí oṣù mẹ́fà, 6 months that the infection tí àrùn yìí ti wà lára, èèyàn lè mọ̀ èèyàn kódà kò ní farahàn, yóò farasin ni. That's what I'm about to ask. Can someone have hepatitis without knowing it? Yes. In the early stage of hepatitis infection, it's usually asymptomatic. In fact, as on my way here, I was having a conversation with one of our bosses who endorses a lot of blood transfusion, blood drive, and all that. And
the person was lamenting at the level of knowledge, ignorance concerning hepatitis. People get to know at the point when they want to donate blood. You know, there are people who voluntarily donate blood to rescue life. And by the way, blood donation is actually very important and is encouraged. But it's at that junction that they now screen them and say, let's screen for this. They will screen for hepatitis B and C majorly in that line of hepatitis. And that's when most people then come out to say, oh, that's when it's detected. Or maybe when people register for ANC. And it's not everywhere where they do the screening. Maybe pregnant women register for antenatal care and they now do the viral screening, or a patient is going for surgery and they now do it. So those are the cases where people naturally would, or maybe a medical screening or examination certificate that you need, and they say go and do the following test. That's when most people know, because it doesn't present, it doesn't have any major symptoms that you can say this is hepatitis B. That's serious. The program is Health Focus on Fresh FM. We've been talking about hepatitis with my guest in the studio, medical lab scientist Salawu Ajibola Damilare. We've discussed extensively on hepatitis, what hepatitis is all about, types of hepatitis. We've also discussed some of the signs and symptoms of hepatitis. So on the program today, we got to know that hepatitis B and hepatitis D, they have strong relationship. All these points and more are what we've been reading out on the program today, Health Focus. Àlejò wa di sọ̀rọ̀ tó pọ̀. Wọ́n tẹ̀dí jẹ́ kó yé wa nǹkan tí hepatitis B àti hepatitis A, hepatitis gbogbo ẹ̀ márààrún tí wọ́n sọ, wọ́n di jẹ́ ó yé wa. Kó wá tó di pé màá tẹ̀síwájú àlejò wa. Hepatitis yìí àárín àwọn wo ló ti wọ́pọ̀ jù? Àwọn wo ló lè ṣe? Ṣé àrùn ọmọdé ni àbágbà? Ọkùnrin máa ń ṣe jù ní àbóbìnrin? Àrùn tí ò mọ̀ ọmọkùnrin yàtọ̀ sógbìn ìmọ̀ ni. Kódà ọmọdé gan mọ̀ yàtọ̀ sí àgbà. Kódà ni o, kì í dọ́mọdé sí pé you are too small for this. Kódà láàrin ohun tí ìwádìí fi hàn ni pé láàrin nígbà tí wọ́n kó àwọn ọmọ kékeré tí ọjọ́ orí wọn tí ò ju bí ọdún 5 lọ, wọ́n rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ṣe pé láti ara ìyá wọn. Ṣé mọ̀ pé nígbà tí ìyá bá fẹ́ bímọ, ẹ̀jẹ̀ ó dàpọ̀, nípasẹ̀ bẹ́ẹ̀ ìyá lè kó ran ọmọ. That's fetal to maternal, maternal to fetal transmission. So kò mọ̀, kò dọ́kùnrin mọ̀, kò dóbìnrin mọ̀, kò mọ̀ gender ntí ẹ̀, kò mọ̀ pé baálé ilé ni mí. Head of the family kò mọ̀. Kò dá mọ̀. Ó sì tún burú jù. Bad. Kò tí ẹ respect head of the family. Kò dá àyàn mọ̀ ntí ẹ̀, kò dá nǹkan kan mọ̀. Ohun tó ń dùn ní jọjọ ni pé. Kò tún mọ mommy in the kitchen kò dá anybody mọ̀. Kò tún mọ̀ yẹn. Kò mọ̀ anybody. Hepatitis yìí burú. Ó lè débi pé ohun tó ń dùn yàn ni pé nígbà tí wọ́n kó àwọn tí wọ́n test positive, tí wọ́n rí pé àrùn wà lára wọn, only 27% of them know about this infection before they were tested. Wow, 27% ló mọ̀ pé òun ní lára tẹ́lẹ̀. So bí 73 ni ò mọ̀ pé òun ní. So ìgbà téèyàn bá tó lọ ṣàyẹ̀wò, kódà ẹni tí ń gbọ́ mi báyìí gan, ìgbà tó bá tó ṣàyẹ̀wò ló tó lè sọ pé ó ní àbó ní. Téèyàn ò bá ṣàyẹ̀wò kò lè fọwọ́ rẹ̀ gbáyà pé òun ò ní o, àfẹ́ni tí ó bá ti gba abẹ́rẹ́ àjẹsára rẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n abẹ́rẹ́ àjẹsára gan náà téèyàn bá gbà fún bí ọdún 10 téèyàn ti gbà, ó yẹ kó lọ gba booster dose yẹ. Ó yẹ kó gba booster dose yẹ. Yóò tún ró abẹ́rẹ́ lágbára sí. Okay now. So ó le tó ti pé ṣé mọ̀ pé HIV àrùn tó pariwo ń tiẹ̀ ni. Ó pariwo, gbogbo èèyàn ló mọ̀ tán sá fún.
ṣùgbọ́n yọ́kẹ́lẹ́ pẹ̀kùn lélẹ́yìí nígbà tí wọ́n bá wá mọ̀ ohun tó ń pè ní liver cancer lọ́pọ̀lọpọ̀ ìgbà ló ṣe pé hepatitis B ló ti bẹ̀rẹ̀ ló ṣiṣẹ́ dé gbogbo bẹ̀rù ló ṣiṣẹ́ débẹ̀ ló ṣiṣẹ́ débẹ̀. Kí ni àjọṣepọ̀ hepatitis B yìí àtàwọn àìsàn tó kù bíi diabetes, HIV àtàwọn kan mi? Is there any connection between them? Bóyá when you have hepatitis B, it could dispose àbí bó àwọn ilé bó ṣe bá ń sọ terminology yìí o ẹ̀gbọ́n àtàbà lọ school dàbà lára kí ni tó lè padà dì ṣé ó ní í ṣe pẹ̀lú ara wọn tó lè predispose sí nǹkan míì. Ìwádìí fi hàn pé tabako ó ṣeé ṣe kí ohun tá à ń pè ní co-infection of hepatitis B and HIV kó wà pé ẹni tí ó ti ní ṣe mọ̀ pé ẹni tó ti ní irú àrùn HIV nísìn ohun tí HIV dojúkọ ni pé immune system àwọn ọmọ ogun tí ń gbógun ṣàìsàn lára ìlò wọn máa ń fúngun mọ́ tiẹ̀. yóò fúngun mọ́ téèyàn bá tún wá irú ẹni bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àìsàn tí ẹlòmíì ti ń gbé kiri tí ò weigh body down òun tiẹ̀ kékeré ẹ̀ báyìí ó ti bàṣẹ́ jẹ́. So it's been there is research showed that there is an estimation of about 7.5% co-infection of hepatitis B and HIV infection. If you look at what I explained earlier on, the mode of transmission. The mode of transmission of hepatitis B is almost the same with mode of transmission of HIV. So that also is a strong point in the transmission of hepatitis B. Wọ́n fara jọra. So, ìjọ wa ní nǹkan ṣe pẹ̀lú diabetes. Kò fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Kò fẹ́ sí ohun tó fẹ́ kó wọn pọ̀. Yàtọ̀ sí pé bóyá ní bí tó lè fẹ́ súnmọ́ ni bóyá ẹni tí ń take insulin injection. Tí wọ́n insulin, the needle should be discarded, should be sterilized. Maybe in the process you lágbájá lo insulin injection, èmi náà fẹ́ lo díẹ̀ ń bẹ̀. Ọwá den tó ní hepatitis dẹ̀ wò. Those cases, that's most likely, and that's nothing. It has nothing to do with the diabetes. Yes, it's just the transmission. It's just the transmission. Ẹ ṣeun gan ni. Nígbà tí a ti mọ nǹkan tí hepatitis jẹ́, ẹ̀dìyẹ kò yẹ wá àwọn àpẹẹrẹ tá a mọ̀ rí èyí tó fojú hàn ètò èyí tó yìí jẹ́ pé gbé ìbá tó ṣàyẹ̀wò ni yóò tó tún rí àwọn nǹkan yẹn. Now, let's talk about testing. How is hepatitis? How should we get tested of hepatitis? How is hepatitis diagnosed? Let's have that information too. Ẹ ṣe olóòtú ètò. Hepatitis diagnosis, there is something we call hepatitis screening. We call it the surface. Ṣẹ́rí ibi tí kòkòrò yìí tó bá báṣẹ́ dé nípa iṣẹ́ ìwádìí eléyìí tí ó jẹ́ ibi táwa àyẹ̀wò tó mi tẹ̀jẹ́ nú ara tiwa irú àyẹ̀wò bẹ́ẹ̀ níbi tí àìsàn kòkòrò ìbá báṣẹ́ dé a lè mọ̀ nípa iṣẹ́ àyẹ̀wò. The basic one tá a sọ pé kí gbogbo èèyàn kọ́kọ́ ṣe ó ní hepatitis B surface antigen screening. Eléyìí tó ní ṣe pé bí bẹ́ẹ̀ ṣe ń wò níta irú bẹ́ẹ̀ ṣe jókòó síwájú mi olóòtú ní sọ́mọ́ ní kí n ṣe àpèjúwe yín ní sọ pé ẹ dé fìlà ẹ kọjú ẹ̀ sí apá báyìí. Nǹkan tí à ń pè ní surface antigen yẹn ohun tí ń bẹ lórí tàfi àmì ìdánimọ̀ kòkòrò náà bí góńgó orí ẹ̀. So there is surface screening and that's the basic. O kò sì wọ́n owó rí o jára lọ kódà lọ́pọ̀lọpọ̀ gbà míì gan nígbà táwa gan ṣe outreach lẹ́nu ọjọ́ mẹ́ta ọ̀fẹ́ la tún ṣe. àwa tiẹ̀ máa ń ṣe it's part of regular medical screening tí FOCAV máa ń ṣe every year for the past for over a decade now. So tó sì tún wà lára nǹkan tá a sì tún fojú sọ́nà sí láti tún ṣe lọ́ọ̀tọ́bọ̀ ọdún yìí lágbára Ọlọ́run. So that screening irú ẹni tí tó bá positive screening yẹn ti máa gbé ní level yẹn pé
eléyìí o positive. Ìkan náà wà tán ń pè ní we can screen for the envelope antigen, we can screen for the antibody production láti mọ̀ bóyá irú in chronic condition where the infection has been going on, they might want to do a tighter value to know. That's where the PCR come in, the DNA, àwọn eléyìí tó jìnnà tó tún gara díẹ̀ ló wà. But the screening is available, is cheap, and I think everybody should. All right, thank you very much. Now, àwọn Yorùbá man, àwọn olóyìnbó man, they will say prevention is better than cure. But I always rephrase it that it's even cheaper than cure. So how best can we prevent hepatitis? Are there any practical steps people can prevent hepatitis infection? Okay. Just like you have mentioned, ó dáa kéèyàn múra kógun tó dé. Kógun tó dé kéèyàn ti múra ẹ̀ lẹ̀. Kéèyàn múra alẹ̀ dógún. Kéèyàn múra alẹ̀ dógún. Kèsì pé ńgbà tógun bá dé ló ṣe máa wá kọ́ bọ́n ṣe ń yìnbọn. Okay. So eléyìí nǹkan tí mò ń try láti sọ ń bẹ̀ ọ́ ni pé vaccination. Tó bá ti test negative. In fact, at the point of vaccination, they will test you. You do a screening test. Once you test negative, they will vaccinate. You can then go on and take your vaccine. Hepatitis B vaccine. But ó túmọ̀ sí pé o ti ró rẹ̀ lágbára sí rẹ̀. Jàjẹ́ ara sílẹ̀ fún. Yẹn gan-an ń pè ní kéèyàn ó dira. Kéèyàn ó dira. Ọ̀nà téèyàn tún lè fi dóòlà rẹ̀ ni ṣé mọ̀ pé nígbà tá a bẹ̀rẹ̀ ètò a ṣàlàyé àwọn ọ̀nà tá a fi ń kó àrùn yìí. A padà sí àwọn ọ̀nà yẹn láti dóòlà béèyàn ṣe lè ní. So àwọn ọ̀nà téèyàn fi ń kó bẹ́ẹ̀ni náà lẹ́yìn náà gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ bẹ́ẹ̀ni láti dóòlẹ̀ láti fi dènà ẹ̀. One is safe blood transfusion. Ìyẹn bá àwa elétò ìlera wí. Ẹ̀jẹ̀ tí wọ́n bá screen properly kàn máa transfuse ẹ̀. Two, safe sex. Mo finú tán, mo fọkàn tán, kò ní kíní. Kéèyàn lo rọ́bà. Lo rọ́bà. Okay. Tó bá ti ṣe pé ẹja fi mọ́ lo rọ́bà. Another thing is for pregnant women. Àwọn tó lóyún sínú ṣe mọ̀ pé a sọ pé ìyá tó lóyún tó bá tí ìyá bá ní ó lè fún ọmọ lè kó látara ìyá nínú oyún. So the best thing ni pé ìyá tó ní yẹn kó ti lọ fún screening, kó irú yẹn kọ́ ni ó sọ pé òun jókòó nílé pé mo fẹ́ bí sílé. Ìyẹn ó antenatal care ẹ̀ yóò register rẹ̀ ní wọ́n ń bẹ̀. So that they will be able to guide on what to do and how to go about it. Okay. Then láàrin àwọn tí ń lo oògùn, ìyá mi ní dú ẹ kémi náà gún kíní tán máa ń lo oògùn olóró àbí. Bó dẹ̀ pé èèyàn gan ò tiẹ̀ dá. Ọ̀dà. Ṣùgbọ́n wọ́n bá ṣe pé ọ̀tí ìfilẹ̀, the needle should not be, in fact, needle should be one use. Shouldn't kò dá kán mọ́ tún lò mọ́. Wọ́n ti lò lẹ́ẹ̀kan. Bóyá wọ́n lo lò gan kò yóò tún lò mọ́. Torí pé èèyàn mọ nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ìgbà téèyàn lò àti ìgbà téèyàn tún fẹ́ tún lò. Bẹ́ẹ̀ni. Then blade mi ni tí mo fi ré èékánná. Mo wá fi sí ibi tí ojú ọlọ́mọ tó mo wá padà wá wọn ní lẹ́yìn bí ọ̀sẹ̀ mẹ́ta mo fi fẹ́ ré èékánná mi padà yìí. Ní mú blade yìí ó tún wá tún lò. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ó léwu. Torí o mọ nǹkan tí o mẹ́ni tó ti lò gẹ́gẹ́ bí wọ́n náà ṣe rí tó mú tó lò ẹlòmíì tó ní tó lárùn ìlara ó lè ti mú kó lò kí wọ́n náà wá tún lò tó bá fi lè gé tó ti kan ẹ̀jẹ̀ báyìí. Sàrà ni o. Sàrà ni kọ́lọ́run náà wà lọ. Àmín. Ṣé ẹ rí i kó deep health focus nìkan lẹ ti lè gbọ́. Pé àwọn àlàyé yẹn kò sí nǹkan tó lè lò fẹ́ béèrè. Máàpù health focus yẹn ó di máa touch yẹ. Now, one thing in my own opinion, as a journalist, as a health journalist, so to say, when some people don't know the repercussion of an action, they don't change their ways around it.
as a social and behavioral communication specialist, people don't know. A lot of people don't know the repercussion of hepatitis. So if hepatitis is not treated when it's left in the body, what could it lead to? Yes. There's something we call liver cirrhosis. It could lead to liver cirrhosis. There's something called chronic hepatitis. Then liver failure. Liver cancer. Then there's something, that liver cancer, we can also call it hepatocellular carcinoma. Jẹjẹrẹ kí ló ń pè ṣe bí ẹ̀dọ̀ náà ni jẹjẹrẹ ẹ̀dọ̀ ó lè mú kí ẹ̀dọ̀ fúnra ara rẹ̀ kó daṣẹ́lẹ̀ kó má ṣiṣẹ́ mọ́ tí ó paná tí ò ní ṣiṣẹ́ mọ́ táàrùn yìí bá tún pẹ́ lára ó lè fa ohun tí wọ́n pè ní liver cirrhosis bí ẹ̀rí tí ẹ̀dọ̀ ó le tí ó ní bí pé bí ipò le ní tí ó kàn le bí òkúta gbogbo nǹkan tá à ń sọ yìí. sẹ́wọ̀n bí bẹ́ẹ̀ bá dín nǹkan tí ó wà le. bẹ́ẹ̀ ni o gbogbo nǹkan tá à ń sọ yìí iṣẹ́ ti jìnnà o ó ti bà nǹkan jẹ́ lọ jìnnà ohun tó sì máa ń dùn yàn ni pé ṣé mọ̀ pé tí àwọn àrùn kan wà tó ṣe pé early detection helps you to be able to combat it quickly kó tó kí sòbíà tó dẹ̀wù tí èèyàn ò bá tètè mú níbi tí wọ́n ní kékeré má bínú ẹ̀yin àgbà láti pẹ̀ èkó tó bá dàgbà tán apá ò ní ká so the best thing is that like you said in fact prevention is cheaper because if you have to do liver transplant first question ni pé hospital mélòó ní Nàìjíríà ló lágbára láti ṣe liver transplant kò sí. ìkejì ni pé tó bá tiẹ̀ wà tó wà lára àwọn tó lówó lọ́wọ́ láti ṣe kíní iye owó ni. ó lè ju àìsàn kò gbóògùn lọ o kì í ṣe àìsàn kò kì í ṣe HIV lélẹ́yìí o HIV kọ́ là ń sọ yìí o eléyìí tún ṣe ju HIV lọ o ó ṣe ju HIV lọ. torí HIV ṣe é manage ó ṣe é manage bẹ́ẹ̀ bá ń lo oògùn ẹ̀ dáadáa yóò padà bọ̀ wá sípò báwọn. bẹ́ẹ̀ni eléyìí náà oògùn wà HIV kan wà overhyped ni. bẹ́ẹ̀ni eléyìí náà oògùn wà tó o bá tètè lọ sí hospital tán tètè bẹ̀rẹ̀ ṣùgbọ́n tó bá ti ń di liver cancer ní Nàìjíríà lónìí àti ní wọ́ọ̀dù wọ́n ní liver tún máa lu o. yóò lu o fòròfòrò jẹjẹrẹ ni ẹ̀rí tí ó wà tí ó tóbi ọ̀pọ̀lọpọ̀ àmọ́ jẹ tún lọ bẹ̀ ṣẹ́rí liver cancer is even another terrain and problem. Another discussion entirely. Cancer is a problem, in fact, worldwide. Okay, to wrap it up, what are the functions of the liver? Maybe people don't know. Ṣé ìgbà tí kọ́kọ́ fún wọn ní repercussion hepatitis? Ẹlòmíì kò mọ wúlò tí liver rẹ̀ ń ṣe gangan lára. Liver gbogbo ẹ̀yà ara tọ́lọ́run dẹ̀ dá ó pọ̀ lóríṣiríṣi. We have the liver, we have the kidney, we have the àwọn òlàtúníná. Àní liver, àní kidney, àní heart, àní gbogbo ẹ̀. Ẹlòmíì heart ẹ̀ nìkan I love you nìkan ní fi ń gbé kí. Ẹlòmíì heart ẹ̀ kò mọ̀ ká ti mọ̀ ẹ̀yin mọ̀. Kí ni iṣẹ́ tí liver ń ṣe àlejò wa? Ó yẹ ẹlòmíì ò tiẹ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ni liver ń ṣe. Kákan mọ̀ tọ́ra àníjù ṣẹ́jú méjì ẹyọ kan sí méjì lọ. Ṣé rí téèyàn bá lo oògùn liver ni ó ṣiṣẹ́ tí ó break ẹ̀ down. Oògùn tá à ń lò yẹn bẹ́ẹ̀ni òun ni ó fọ́ sí wẹ́wẹ́ léyìí tó wúlò fi lọ ibi tí ń lọ. bẹ́ẹ̀ni iṣẹ́ liver nù. ṣé mo pé tí mo máa ń dùn yàn ni pé àgbo tá à ń mu alákàpọ̀ ránkàkàpọ̀ iṣẹ́ tó ń fún liver ni. ìyẹn yàtọ̀ sí àgbo tó lòdìwọ̀n. ilé tí ò lòdìwọ̀n ẹ sábà nǹkan kẹ́hìn sọ pé ẹ mọ̀ pé ẹlòmíì even káàmù ẹ̀ mọ́ sọ̀rọ̀ àgbo gan tó jìnnà ẹlòmíì oògùn kí dókítà oògùn èbó ẹyọ kan náà ni ó lò kíní ibi tó bá mi dé yìí má lè ẹyọ kan akọni ká jẹ́ǹdó mẹ́wàá nìkan yìí. àná fẹ́lò mi lógún náà ẹyọ kan yóò lè ràn mí. liver ni ó produce liver ni ó process heat generation bẹ́ẹ̀ ṣe ń jókòó tí òtútù mú tí body yìí sì ń generate heat iṣẹ́ liver nù iṣẹ́ liver ni ṣe gbogbo eléyìí iṣẹ́ rẹ̀ pọ̀
ẹ ṣeun gan ni àlejò wa a ti gbọ́ àwọn nǹkan tó pọ̀ àmọ́ hepatitis ṣé nǹkan tí ó ṣe é wòsàn ni tó bá ṣe èèyàn. Hepatitis ó ṣe é tọ́jú ó ṣe é tọ́jú téèyàn bá tètè lọ sí ilé ìwòsàn téèyàn bá ti mọ status ẹ̀ ó ṣe é manage. ẹni tó bá positive nísìn pé o positive kì í ṣe pé hepatitis B àbí. bẹ́ẹ̀ ni you go to the hospital wọ́n á ṣe àwọn àyẹ̀wò míì sí láti mọ ibi tí ó dé dúró wọ́n á bẹ̀rẹ̀ sí ní fúnyàn lóògùn to a point that it can be managed to a point that is not detectable again in the body. That's the language we use. All right. Yes, sir. Thank you very much, medical life scientist Salawu Ajibola Damilare. It has been a wonderful time with you on the program today. Kí ni nǹkan tí ẹ lè sọ tó jámọ̀ràn yín fáwọn èèyàn lórí ètò lórí nǹkan tá a gbéyàwó lẹ́ni láàrin ìṣẹ́jú kan ká tó máa lọ. Àmọ̀ràn mi fún gbogbo àwọn ará ilé ni pé ẹ jẹ́ ká lọ ṣe àyẹ̀wò hepatitis B. Kódà ó cheap ju àyẹ̀wò HIV lọ. Wọ́n sọ pé òun ni ìgbà tí wọ́n bá tó ṣàyẹ̀wò táyẹ̀wò fi hàn pé òun ni o tó mọ̀ pé òun ni. Ẹni tí ò bá wá ní mọ́dùrú ń bẹ̀ o lọ gba vaccine kó rora rẹ ní kó dira rẹ ní ìràmọ́ra fún. Ẹ ṣeun gan ni àlejò wa. Yes, bó ṣe rí nìyẹn fún tòní lórí ètò Health Focus àlejò wa ti bá wa sọ̀rọ̀ tó pọ̀ gan-an àwa náà sì dé rẹ́kọ̀ọ́ tó ní kìmímú lò ń bẹ̀. Ibikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti gbẹ́tò Health Focus fún tòní mo kì í yẹn ṣe nílẹ̀ yìí ni lókè òkun lágbára Ọlọ́run àlàáfíà wo ní di fíafíà o lórúkọ gbogbo àwa tí a jọ tú ọpọlọjọ mú ètò tèmi wá sí ti gbọ́ yín. My name is FAYSOL OLUWAKEMI Dokitomoye, your award-winning and undisputed indigenous health content maestro. Ẹ ṣeun tí ẹ tó bá wa gbẹ́tò tèmi lágbára Ọlọ́run ire ni tiwa lọ́jọ́kọ́jọ́. Hi, I'm Ozzy.